orílẹ̀-èdè Malaysia ń se báyìí, oúnjẹ kan popular òkèdè tán máa ń jẹ́ mi, wọ́n pe oúnjẹ ní Suji. Gbogbo àwọn tó wá gbé Malaysia rí wọ́n mọ Suji ni Suji wọ́n máa ń ròbi ìsẹ̀mọ́ ni báyìí. So àwọn ìgbà tí ò sí tí oúnjẹ wo fi gbogbo ara pọ̀ ńbẹ̀ yẹn, ọwọ́ àwọn tó tún wá ni náà ó tún wọ́n púpọ̀. So àwọn yẹn wà fara mọ́ Suji torí pé òun ó sì tún ó gbé pẹ́ díẹ̀ ó chip díẹ̀, àwọn yẹn wà ra Suji yẹn, Suji yẹn tán wá rò tán rò yọ̀ dàbí ìsẹ̀mọ́ ni báyìí. So oúnjẹ kò jẹ ìjàmbá lára mu, àwọn ẹlẹ́dẹ̀ wọn náà ń jẹ ṣùgbọ́n torí pé kò ṣe pé kíní àwọn ẹlẹ́dẹ̀ ní jẹ Suji yẹn, ṣùgbọ́n a ní bí ìgbà kan èèyàn ní option. So àwọn yẹn abẹ̀rẹ̀ sí ń jẹ, àwọn yóò ro kíní mọ ìtẹ́bọ̀dì jẹ ní ọ̀pọ̀ ju Malaysia ní ìsìn báyìí, Suji yẹn lọ́kọ́ bẹ̀ ju ti everybody jẹ. Ìgbà náà gàrí tá a máa dín gbá ni yóò gùn láti bí ìdọ́hun tá a bá tà. Nǹkan tó yẹ ká jèrè bíi 1000 bẹ́ẹ̀ tí mo bá fi kiri kọ̀lọ́ bẹ́ẹ̀ fáwọn ẹlẹ́hà á jẹ bíi 5000. Bọ́ bá ṣe pé 30 lára bọ̀ wọ́n pé wọ́n kiri gbogbo ẹ̀yìn níṣì kiri ẹ̀ débi pé kò sírun ní gbogbo òyìn mọ́ fún ẹrù rúrú gbogbo ayẹyẹ gbogbo gbogbo pa gẹ́gẹ́ mo lè ta báàgì 5 lójúmọ́. Tá a bá ti ń jẹ́rù báyìí ọjà mi wọ́n kọ̀kọ́ mú wẹ́rẹ́ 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 díẹ̀ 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 ìlúwọ́ bí 5 bá ń di 10 ń di 20 ń bò díjọ́ kan ìyá kan máa ń rọṣẹ́ àkùfò mo bá ní èmi níwà bá mọ́ rẹrù mọ́mọ́ èmi náà sì fẹ́ẹ́ ra díẹ̀ wọ́n bá ní ra mo bá rà. Ìgbà tí wọ́n rà ìlúbọ́ 15 ni mo lọ rà, ìgbà tí wọ́n tà tán mo di ìlúbọ́ 75 wálé. Mo bá délé wọn èsì ìjàlè ń bo lo ti jí èlùbọ kó wálé ní ìjì bí mo ṣe rí bí mo ṣe àánú lèmi náà ṣe mo wá fi lọ mọ̀ ń pé èmi náà fẹ́ ta kínní wọ́n sì yọ̀ọ̀dá fún mi. Nígbà wa tajà tán mo lọ́yà ẹ jálẹ̀ òfìrà bí a ti dolówó nù ẹ̀rí náà ló jẹ́ ayé dídàkudà lẹ́yìn ọlọ́run ọkọ èèyàn tán lọ́lọ́run èèyàn. Lẹ́yìn ọlọ́run ọpọ èèyàn lẹ́yìn ọlọ́run ọpọ èèyàn tán lọ́lọ́run nínú báíbùlù mo ti gbọ́ tí sírà ti pọ̀ pẹ̀ ní my lord àlùbáríkà tí èèyàn bá rà àlùbáríkà tẹ̀yàn bá rà lẹ́yìn ọlọ́run ọkọ rẹ̀ ló kù àlùbáríkà tó bá rà níwájú ọkọ rẹ̀ ẹ̀sán rẹ̀ yóò kè lórí ọmọ. Àlùbáríkà tí òbí bá rà níwájú ọkọ yóò kè lórí ọmọ. Inú ilé gbo fàráńdà baálé gun òsùn gbogbo èrò òsùn bá ṣe ń dìnnú kí ló jẹ́ ìṣàgbá kò rí ere torí pé mo tẹ ọkọ mi lọ́rùn. Sọ́mọ sí mi ní ọkọ yìí pé kínní kan tó ṣe ń jó ní òsì wo ọba wú ọ̀jẹ̀ mọ bó ṣe ṣe o ni mo ti dágbére pé mò ń lo oko kò sí nǹkan tó lè dá mi dúró kì ti ń kó bọ́ pọ̀lọpọ̀ ni. Ọmọ ń tọkọ rẹ ọmọ ń tọ́tẹ lọ́rùn ọmọ ibi tó ní òrìn sí ọmọ ibi tó gbọdọ̀ dé tó sì ṣe pa abẹ tó bá fẹ́ ló ń ṣe dandan ni téèyàn náà bá fẹ́ ọlọ́run ṣe fún yẹn. Táwọn ọmọ sí ò lè ṣe nù mo lè ṣe mo sì tún yí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ ìsìn omi ọlọ́kọ yí ọmọ tán lọ yín alẹ̀. Àwọn ilé pọ̀ jù mà ṣe rí ọlọ́run ọ̀lẹ́lẹ́ bẹ́ẹ̀lì mọ́ pé ológo leléyìí o tó bá ti kọlu ayé rí ọ̀dà ẹlòmíì tó bá gorí èèyàn báyìí gbogbo nǹkan dàrú ni bọ́kùnrin mi bá gorí obìnrin mi báyìí kò tún rí gbámú mọ́ yọ yẹ́nyẹ́nyẹ́ kò ní rí o. Àmọ́ tó o bá jókòó tọkọ rẹ èèyàn gan mọ́ tí nǹkan kan bá ṣẹlẹ̀ èèyàn gan mọ́ fi búra pé ọlọ́run o wọlé ayé pé ńjọ́ tí mo ti fẹ́ o ẹnìkan ò gorí mi rí nǹkan báyìí ṣe fún mi wàláì yóò ṣe fún yín n ò lè ṣe rú ẹ n ò lè ṣe n tẹ pé mẹ́rin ọ̀ràn wọn. Wọ́n ní ọkọ̀ kò kú kọ́ńbọ̀dù ni mà á ẹgbẹ́ ọkọ̀ kò kú kọ́ńbọ̀dù. Ní sì dá wọn láàmú. Ìgbìyànjú kan náà ìgbìyànjú kan náà látún ṣe yìí so bí ọba ti fi ẹ̀kọ́ òde òní tẹ́ ọba ti fi sílẹ̀ gbogbo tó bá jẹ́ àjẹ bí èèyàn ìwọ tí ó pé fámílì ẹ̀ bọ́yá oúnjẹ ni wọ́n ṣe níran yín ni o tá a pọ̀ sẹ́yìn náà ṣe níran yín tó jẹ́ àjẹ bí pípò àkọ́bí back to the old stage àwọn yẹn ti ń padà sí heritage wọ́n ti ń padà sí heritage wọn ṣẹ̀dá sáìn a wà lo gbogbo ìrírí tá a ti rí ní tá a ti kọ́ ní school gbogbo ibi tá a ti travel lọ a wà apply rẹ̀ a wà apply lórí knowledge yẹn a wà fi gbogbo ibi tá a ní a wà apply lórí àjẹ bí wa yẹ wà jẹ odidi iná fi sọ yí pé ìwé kíkọ láìsí ọkọ àti àdá kò yí pé o so both are welcome.
gbo nkan to je nkan ajebi wa ka pada si be to je awon ajebi wa boya ru leyin si ni boya se leyin si ni iwe oni se elubo pelu nkan tenu je ni mama ti wa se awon na pada si be so eni wa pada si be ka gbe laruge. Food production and consumption is of great necessity to the Nigerian economy, like any other economy across the world. This is because of the huge amount of foreign exchange being spent on food and livestock importation annually. With a data of 18.6 million Nigerians facing acute hunger and 43.7 million Nigerian citizens showing above crisis level hunger coping strategies in the first quarter of year 2024, there is a need for a robust food security policy across board. The important issues affecting modern day agricultural food production strategy with significant impact on consumption, environment and human healthcare systems such as soil biodiversity, desertification, water pollution, climate change, food safety, energy and biotechnology are of essential value when looking out for a good food processing entity for patronage. In this case, both primary food production and food processing strategies are critically dependent upon food choices and consumption pattern from Lagos to London, Anambra to Alabama, Asaba to Atlanta, Okeogun to Canada, Ofa to Oklahoma, Okano to Qatar, Daura to Dubai, and other cities across Nigeria to the world. Therefore, sustainable organic food production strategy is a critical component to meeting the high demand and preference of a population that cares for the good health and quality lifestyle. The need for quality organic food production indicates the healthy usefulness of food consumption to every member of the family in any society. Food is the basic necessity of any living being, and it is essentially necessary to create and enforce a favorable political atmosphere where everyone is assured physical, economical, and social access to adequate food with dignity, as that is the soul of an active and healthy lifestyle for the citizens. Recent global data has it that over 930 million people suffered from chronic hunger, with over 580 million people in the Asian Pacific region, 240 million people in Sub-Saharan Africa, 55 million people in Latin America, 40 million people in North and Northeast Africa, and about 20 million people in the West. About 890 million people are estimated to be undernourished in terms of dietary energy supply in the last 10 years, a number that represents approximately 13% of the global population, with vast majority living in developing countries where the prevalence of undernourishment is now estimated at 15.8% of the overall population. The way forward is food security. How do we create a global community overflowing with quality foodstuff for the consumption of healthy citizens? That is the answer ASM Food Enterprise is presently offering in one of the four agricultural zones in Oyo State, Western Nigeria. With ASM Food Enterprise Limited and ASM Farms, quality organic food is guaranteed. ASM Foods, with over four decades in food production business, understands the major factors dotting the unbridled production strategy of organic foodstuff, which include familiarity with consumers' taste, palatability, conformity, prestige, security, good pricing and quality control on all farm produce. The common food in Oyo is amalang bakery. So, when you travel down to Oyo State, southwestern Nigeria,
black amala and gbegiri is the staple food in Ibadan, and some other parts of Oyo will do lafon, which is also known as Ebubo lafon, a white version of black amala. Fried wara, which is like a cheese curd, is predominant to places like Ilorin, some 298 kilometers to Oyo. In Ondo, which is about 155.9 kilometers to Oyo, they do lots of pounded yam. Oyo State is made up of 33 local government areas, which were officially divided into four agricultural zones of Oyo State Development Program. The zones are Ibadan Ibaraba, Oyo, Saki Isẹ́yìn, and Ogbomọṣọ. According to a report by the Food and Agricultural Organization, Nigeria has 70.8 million hectares of agricultural land area with maize, cassava, guinea corn, yam, beans, millet, and rice being the major crop. However, Oyo Town, which is one of the four agricultural zones of Oyo State, has a vast arable land of up to 28.545 kilometers with several smallholder farmers. ASM Food Enterprise is one of the leading vendors blessed with the requisite production skills, from farm gatherings to portioning and bagging for onward circulation for consumption. ASM Food Enterprise is a leader in the produce of all forms of elubo, yam flour, gari, lafun cassava flour, ogede lafun banana flour, and many more. The yam tubers are purchased in large quantities from smallholder farmers, peeled, cleaned, sliced, dried, and blended into flour called elubo. Elubo is used to prepare amala. Amala is from Western Africa and eaten mostly by Yoruba people in Western Nigeria, especially Oyo, which is the political capital of the Yoruba civilization. At the mentioning of Alaja Molowolo Oluogunebi, the one who has the antidote for hunger in Oyo Town, you will be led to either her factory or farm near Ibrahim Shatta's Fin Village by Aba Balogun, Oyo Town. Asabe Africa TV paid a special visit to Oyo Town on Thursday, September 5th of year 2024, on a fact-finding mission to ASM Food Enterprise, where we visited their storage facilities and spoke to the 84-year-old Alaja Molowolo and her team. ASM Food Enterprise is bigger than elubo, gari, and other local staple foods. It's not about organic food production for a healthy citizenry alone, but about pocket-friendly food production policy that is poised to feed the nation. Find out more in this report by Asabe Africa. Enjoy.
Well, it's a very wonderful, lovely moment today on Asabe Africa TV as we are on a fact-finding mission to the city, or let me call it one of the most historic towns, Oyo. Oyo town is known for a whole lot of things. First and foremost, Oyo is known for cultural tourism, and Oyo is also known for Amala, a staple food that is very famous in Africa, in the southwest region of Nigeria, which is Africa's most populous nation. And today, earlier in the day, we visited ASM Food Enterprise, somewhere in Oyo, where we spoke about the beauty of production, from the factory to the market, from the farm to the factory, to the market, and to the consumer. And we saw a lot, and we have always heard about it. And I also announced that Oyo State has started local government with 4 agricultural region, which Ibadan Ibarapa is one of them. Then we have Oyo itself. Then we have Iseyin, and we have Saki, Iseyin, and Ogbomoso. But today we decided to come to Oyo, which is the central region. And all of you know Oyo Alaafin Omatiba. And it is also the political headquarter of the Yoruba. The Yoruba race is the political headquarter. When you look at the spiritual headquarter, it's Ile-Ife, but Oyo is the political empire, the political headquarter of Yoruba. So when we talk about agriculture, we talk about food, tourism, and we talk about fashion, tourism, and we talk about house tourism and all that. But today we are looking at ASM. What is the magic? We spoke to the chairman earlier in the day when we visited the factory, and I'm sure that you have also seen the beautiful scenario in the farm. You've seen some other from the earlier videos, but right away we are in the house of the founder. She's a beautiful elderly senior citizen, a woman of virtue, and in this Oyo town they know her as a humble, what can I call it, she's a pity giver. She call her Alaanu. But Ologunbi, that is her, what can I call it? That is her popular name. When someone is hungry. Yes, someone is hungry. Someone that have a solution to hunger. She has a solution to hunger, and she uses her food business to quench hunger. Now we're talking about food inflation, we're talking about food scarcity, we're also talking about food security. Well, let me come back to our language, because I don't want the Yoruba people, all of you that can speak the beautiful language of English, to understand. But let's come to our own native language. Ekuse eyin oluwo ni orugumerin aye ni Nigeria ati ni ilu Oba leni la wa si ilu Oyo e mo be te ba soro Oyo e ti mo orin kan won ni gongo so kutuko awu eni ade ye oni aji se bi Oyo laari Oyo o se bi baba eni kankan ni ilu Oyo ti won ti capital je Ibadan ani 33 local government sugbon laarin 33 local government ani 4 agricultural region ninu won ni ari Oyo to je Oyo funra re, then ari Ibadan ati Ibarapa to je agbegbe oko nigba yawo lowo ari nkan ton se pe lawon forest reserve won ati awon oko nlanla then ninu e la tu tri Saki Iseyin nilu late professor Pella, then kan se wa wa si Ogbomoso nilu Obala Oye Gandhi ati nilu Alawakala. But leni awa si Oyo nitori pe agbon nipa ile ise ounje kan to fi ounje aladun to fi da araye lorun kakiri gbogbo agbaye awon wa nra nibe o to de fa ta fi wa ni pe won ni ounje won won sugbon ounje o sara lori ati lo si ibe ni aro awu bi ni factory won se ri aje ninu gari abu ninu ilubo ilubo to dara ju ilubo isu ilubo lafu ilubo gede ilubo kokoro ti o labula orisise nkan nitori pe agbon pa won na ni la se wa awa ba manager soro awa won ni mama yi ni mama ton pe ni mama morowolo ologun ebi awa ni kakuton awa sile mama ti dagba won te ba ri mama fe le ma collect pe ejo je ka tun iyawo gbe 84 years ni mama but nigba ti mo ri mama ero lo ba mi mama e ku se ma no bless ma o je ti ma ami wa iwa ti mo ri alaji laaro inu mi dun ti mo wa sile ise ti mo wa mo ri pe mo ri sura Olorun lara won sugbon nta gbon gba ta wo lu ni pe mama
ologun ibi a de ti gbo ni igba ta wa ni ibadan ma nje oni bi kan to bi ni amala sky then a ri popo lo po isori amala lo an badan awon gbo pe most of awon amala yen inu oko yin ninu asm yi na lọlọrun ti n pese fun ni loyo la fuwa so boke ka ko so di royin la ka ku wa olokada to dari wa wa igba to bo se rin to bo se rin pe to igba to ti moto yen gbe wa debi ti yan to ma nawo si le yin ti o fe akon ni kate ke o sa o tin lo ah leni to gbe wa to da wa ni wa o be rowo ni ah won ni kesin to ka bi nto ba bo awon na ni la ri pe ko fe gbowo nitori bi oruko yin se je tani mama ologun ibi ka be bi ka ti ba laji soro ki lo de ti gbugba e fi gbe oruko yi ton gbe ga ti won te di si loyo yato si pe e si sa gbe e se ko olotu mama je e je ki n gbe ni ona yi ko le ba aye awon eyan wa mama je eni so pe akikanju eniyan ni won alaanu eniyan en to ni fe si mekunu ko si tori idi kan tori pe atapata nde ni awon na so to ba ti wa di pe lori oro olonje de olonje to da so ti ma n dun mo mo ninu pe ki awon eyan kon ri afani onje je lede wo tori awon na je pe atapata nde ni awon na won fe nira fun mekunu bi sin wo le omo so ke se mo mo wa after mo wa lori pe kon so onje to da lasan sugbon ko dodo awon mekunu tori awon na mo bi se nri lara tori en to ba ti gbabi kan koja ri o ni o le salaye bi ibeseri tori eni won ma fi mu aye rorun fi fara niyan koda gbogbo omo lomo omo mama na ni iwo loka te ri o sese boya ara to ti jelubo te ti wa ro ti won ti bu elubo fun ni mama ebi npa ni pe bo ni se jelubo gari ni won fa mo en to bi bolo si da mo nu ti won ba npe oni won ko iya mo lowo lo ologun ebi iya mo lowo lo ologun ebi so pe ba ton so bi mo lowo lo mo ro pe abarowo lo la mo ni mo lowo lo ni ni ibo le ti ri mo lowo lo yi kini mi ni e mo lowo lo ni latara nu ni baba to je mo lowo lo ti won je oko mama won je eda kan to pe nipile won awon ti won tete tewo gba bukata ebi ni so ise moto ni won se ngba na topolopo ba de garage ehon awon moto elomi o fo leti e babo ni ah emi lowo lo nte mi o elo le so pe gbe eru na se apo kan ni abo ti wole pe awon jama fun le ti won reti pe ka won de ka mu kan de emi lowo lo nte mi se apo kan na ni se ba fi fisi oda na e ja mo lo so ko se ri pe egberu lo epe mo lowo lo se le to ba ti pe enikan tin na to ti ko fe garage ti ara won le bi ti wa gbe ri nu won ni elo epe mo lowo lo yo gbe nti e asanuyin seyin ti se ta ti mo lo elo le ni lo ti o ni yen la oda na emi lo fe fara ni yin emi lowo lo nte mi e je ba yin gbe bi ti ninu anu lo ti jade wa ninu jade ninu se anu be ni tan pe ni mo lowo lo bi to ko jade ninu ke mo lowo lo lo wa di ti gbo aye wa ma anu e na ra ni o wa do latara mama wa na so uburo oloka te o da mi loju pe ni so ko mo won ti gbulubo abi won ti bugari won ti gbonje fun ri tori momo o teyan ba de waju won sin won fe won ni be ko koda boja wusa boja yibo boja na gogan tori oje to wa je eyan o ri pe ilubo ti wa ni alhamdulillah ke to ka to lo so do mama mo fe be because awon eyan so so kini kan won ni mama sise won pe ni ilu Africa mi bayi àwọn èèyàn olówó tán mọ lọ sí ìlú òkè òkun láti lọ kọ iṣẹ́ ìdàbí láti lọ ní ìmọ̀ ìjìnlẹ̀ nínú education n tàdé gbọ́ pa àwọn agbégbà ọmọ ọlọ́run ṣe ńlá fún wọn nínú wọn èyí ti lọ káàkiri ayé kí ló fà tó yẹ pé ẹ ti gbé malaysia ẹ ti gbé ní europe ẹ ti gbé lamẹ́ríkà tó yẹ pé ẹ wá tún padà wálé tó wá dúró ti màmá yẹn torí ẹrù máa ń bá àwọn èèyàn pé iṣẹ́ tí mò ń ṣe àwọn ọmọ mi máa fẹ́ ṣe sá àwọn ọmọ yìí tom binson ìlú òyìnbó yẹn sá ẹlòmíín it ẹlòmíín finance ẹlòmíín law kí ló fà tí ẹyin fú padà gbogbo ẹ ṣe rìn tó gba àgbáyé bá ṣe gbọ́ pa yín jẹ padà wá jókòó tẹ dúró ti business. Ìdí tí ó jẹ́ kórìbẹ̀ ni pé àkọ́kọ́ náà ibi tí wọ́n bí wa sí ni a tún wá rí pé wọn sì wá bí síbẹ̀ ibi tí wọ́n bí wa sí tó dáa ni wọ́n bí wa sí lu ọ̀yọ́ a tún wá jọ mọ̀ ìyá mọ̀ ìyá ológun ebi
imagine kan ko ma je omo yi ologun ebi so gba ta re ni ka ki na a lo si UK a lo si Asia a lo ka kiri na gba ta de be na a ri pe ko si bo tojo mo ro je ko se fo oro seyin onje be ni food awa ti won si wa bi sinu oro onje yi a si wo onje ti won je lo a si bo se ko won bi awa sinu onje yi ni a mo bi a se mo se seto onje yi yi pe ah a si ogo ta kakun a se nkan to wulo bayi ni opolopo onje lawon yen je ni ohun to pe poison ni won je to ko ma jele ni won je iru orilede Malaysia nse bayi onje kan popular okide ton ma je me won pe onje ni suji gbogbo an to gbe Malaysia ri won mo suji ni suji won ma ro bi semo ni bayi so awon igba ti o si ti onje wo fi gbogbo ara po nbe yen owo awon to tun wa ni na o tun won pupo so awon yo afa mo suji tori pe ohun o si tun o gbe pe die o chip die awon yo ara suji yen suji yen na wa ro tan ro yo da bi semo ni bayi won to wa ro tan won wa tun won se won le se fo si won le se to nje onje koko iso onje ibile ti wa so onje ko je jabalara mu ko jabalara mu awon elede won na nje sugbon tori pe kese kese pe kene awon le ni nje suji yen sugbon a ni bigba ko eyan ni option so awon ya bere sin je awon yo ro kini ma o the body je ni popo ju Malaysia ni se bayi suji yen lo ko boju ti everybody je so ta yen ba nje bayi a mo se mi le mo yi pe ah ta si ni nkan ni ile koda gan ogbo emi ni London na ni America ni so many places ogbo awon orisi ka kiro gba laye ko si bere se le jonjo oyibo to te ba to onje te ti to wo ti pe to jonje le e wo se bi gari se kan lenu le kan e bi gari se kan hmm e wa imagine kan wa ri elubo ti won ro to fele dada pelu ewedu e so nkan ba bu pe girisi ke wa ri awon tinu eran kankan awon assorted ke wa ri si se mo eyo la e complain wa si nigeria eyo ko fi gba po ti lo si nigeria lo bo ni to ba je la abroad se mo gbogbo eya laye gbogbo eya laye awa yoruba laya to to ta ba ti ro nje ibile wa onje ipile wa ta ba ri bayi a mo falu re gan a de mo so kini so to a wo pe kila na wa le se lati fi ran mama lowo ju pe ka wa do ti onje te ma mama ki onje o ke le wa bi ka lati wa do ti won tori ko awon ka la na le mama lati wa kun won lowo pelu ala na ti won je tori mama o won e do ti yi pe ere ti won je bo ni yo se dodo awon mekunu tori atapata ndi la won na ti o rorun fun mekunu ti o je pe ati mekunu ati olowo ko se ni ti o ni ni afani lati je onje na so ta ba si kun lowo mama lo ti da wa kan wo pe won to baba so the actual age won ojori won gan yo mo jiyan mama is 84 years awon mo bi keke gan mama tun mo ba won sare ta ko awon beji mama tun mo ba won sa ere so bolon se ta mama ni bolon se da won nu Mama, oni ka ma te sire lodo won na awon ton wo yi won fe jeun ni Nigeria ni Eko lati Eko jo mi Eko o da bi London yo mi ba yo ilu lo yo ilu la lo yo o bet awon ton wa le Eko bi gbe da pe ko sa anu mo ni loro oje atawon ton wa la abroad ni abroad is issue okay issue si le ko si won ra ni 5 6000 7000 igbo la ro lo bawo ni eto ASM food enterprise o se le ran awon okunlogo eniyan ti bi n pa lowo mo mo pe o po tori gbadale fashi ari pe awon eniyan ti ko pupo o de se pa awon mi n to phone lo n dun lataro n sim mama o si meyin naa phone yin dupe e ba wa toju e ba wa toju ṣugbọn bawo ni ọpọlọpọ si le jẹ anfani ASM food especially organic food. Ilẹ̀kùn mama sílẹ̀ torí aláàánú ni wọ́n gbogbo àwọn tó bá fẹ́ bá mama tá a bá dòpọ̀
ile yin ni oloke kun ni opopolopo an to ti ba do opo won kaba ma yi pa ba ma ma da opo so o gba oja tan supply sa bro laipe je opopolopo gan pe elomi le o ti lo mi jamo lo ti le logo ni o je ruamu la bayi lati ruamu la bayi ni ko ma supply fa won a le ma ba won elomi gan brand die en to ka ba won brand die ba won brand die elomi ni ka ma bo won brand die to ta kan supply with plain kini awon ni o se wa brand die si iru pack by pack pack by pack mo se fe si mo de foruko ti won si ti wa lati supply tori ah ke de se ni lati se ati se tipe tipe ko lo forun ke alaji lamade sina amen former governor of Oyo state amen mama gbati ba lamade so bi se eto yipe ki mekunu ko je po ko gbadun gbane gbogbo itojo mo ilubo gbogbo tojo mo in ko je ilubo ni lamap ilubo lamap mama mo ro lo to supply lo na papa emi na de ni manager agba na tori mo ro ti pe journalist kon pa e gbe so ilubo lamap adefolarin kon pa nu we ilubo lamap so gba to yin toru se gba yen emi ati mama na ni mama lo supply to ni o gba awon supplier to wa ni Oyo state ati outside Oyo state gan mama lo pigede tori mo le gbagbe okan nu awon commissioners lamadesina to wa ni ati ona saki ni lu oke so o lo so pe ah e me ja ye iluwo mo ewo gba iluwo awon ta n yewo o je won ni eyin o ti ri iluwo igan orun lasan oye mi on passive ah because en to ba je original mo bile yes to jo mo oko to ba ti gboorun iluwo iko ni ye iluwo mo ti mo pe original ni iluwo ile so mama ni won supply iluwo number fun ni gbogbo asiko gba na se mo pe ora won lo se ilu tan ki o se ilu ko se ilu bo koda gan to be se ngba ni kan fe je ki won mo ma supply yo se ko se ti ma supply kaakiri agbaye se mo o se ilu nkan kan lo wo ni gbaun lo je sugbon mama o je ke leyin ko to nkan laare lati mo sanu mekunu mo so ko je ko je gbo lori ko si da si ko make it wa no be oro mo ko ja be o ta ba de se ogbo nje to bayin mama make sure yi pe awon gangan jenu onje yen ko to di ko gbe sita ti won ba jenu onje nkan ri ko te won lorun se understand ti o ba ti te mama lorun pe onje yen o e mo awon agbalagba jo won mo taste ijo tu ba ti ri taste yen omo ni gba kan yen lo pe ni quality control remember so mi le mo ni mo juge le ni personal bureau ya ni quality control department ma test ma tonic ma test tusk wilford ati gold product wa so obi be mama won go ni quality control manager apart from being the founder quality control wa e je ka so lo mama lagbara olorun ojo yen dare fun amen okun yin o ni fin sile o amen eh ogbon na te fin po po ti wo na fin gbadun e ati pe te re we si je pe e se in te tun fi le won lowo ogbon na ko ni doba lagbara olorun eh awon bawo ni story ASM se bere ati pe kilo de te joko ti iru awon egbeyin elomi ati ma ta songo ta ati dala so nla elomi ati ma ta jewelries elomi gan o le lo joko ta mo lo ibo to mo pe lawon mo lo ibo te on fe pa ba won tojo mo kilo de te pe ori oro nje ati ise anu yi le duro le lori le joko si over 50 years e se olotu mo dupe lo olohun mo dupe lo yin e ni sise amen jesus amen olohun wa pelu yin amen e ma tesiwaju e ni riwa le ni rakoba amen ayi oni so yin didakuda amen amoni mi ni le nje ile ni mu yin amen olohun oni doju ja ko yin taarin eyan atolohun ba ti daru irolo tapa won kan mo yin gbadu seyin gba aarin eyin atolohun ni jo daru amen gbogbo eyin ten tele mo na e ni sise amen mo dupe lodo olohun bo se ye ko ri ni tori pe olohun be leyin oyin eju se ri ya to fi se ile nlo a n pe ni alaja sele abebi aburo ya mi ni ani won mu mi sodo ni badan ta fi sise ama nipa aforisi o jo polopo oye mi igba na gari ta mo di gba ni yo gun lati bi idohun ta ba ta nkan to ka jere bi 1000 be ti mo ba fikiri ko lo be fa won eleha a je bi 5000 bo ba se pe 30 lara bo wo po won kiri gbogbo e isi kiri e de bi pe ko si run ni gbogbo yin mo fun erururu gbogbo ayeye gbogbo gogo pa gege mo le ta bagi marun lojumo
ngba ta se yi mi ibi ti se wora bo ya ante wedu won te wedu atefo bo wedu oko atefo bo wa dijo kan awon eyan kan wa wa ni sobu awon telu bo kayo mo kabiyesi olohun odupe lore o wa dijo un mo ni mami owo toko tori baba awon omo olowo ni o si kawe o kawe gan o kawe o kawe oga ni asin fera ama ti mo ba bere 1000 10000 ni o fun ah mo ni je ni kan gori mi titi ti ni ede ile o en si se ba ti mo rawon eyan wa awon na lo so won do mere o se yi pe bi en ba bere 5 1000 won ni fun won ni 500 toko temi wa fun mi lele mi na mo duro fogo olohun ke mo fe fayo ngbo wa dijo kan mo wa so fun mo ni owo ti alaji fun mi owo nti po e ja anu ofire ilubowo won ba ilubo e ma ja tewedu atefo imo e pe omo mi fe tele yin bo ba tele won abare ilubo ba mo doko ilubo temi lo koju to da won ti en loja se iwo ko fe fe yawo ni ofisi ilubo mi mo ba ton ro si ori ilubo temi wa ju ti gbogbo won lo ta ba tin jeru bayi oja mi won kokko mu were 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 die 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 ilubo me bi marun ba ndi mewa ndi ogun ngbo dijo kan iya kan ma ro se akufu mo ba ni emi ni wa ba mo mo reru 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 mo me mi na si fe ra die mo ba ni ra mo ba ra gba ti won ra ilubo 15 ni mo lo ra gba ti won ta tan mo di ilubo 75 wale ba de li e si jale n bo lo ti je ilubo ko wale ni ji mo ro be mere olowo ni bi mo se ri bi mo se anu le mi na se mo wa fi lo mo n pe mi na fe ta kini won si yoda fun mi ngba wa taja tan mo lo ya e jale ofira bi ati dolowo nu a ba fira mo joko emi n kiri ba ti kiri won ko wo sinu kini lowo ba ganle mo mi ba bu ekun ni ha se mere ni wo omo yi ni bo la se yi mo ni to leyin na ti ri inji lubo ba se ko mo ni bi elubo se bere nu bo wa di pe mi na dolomoge ti mo wole oko ti mo se gbogbo e won fo gbolo nkan pe o ni lari laye so were were oko mi fun mi ni 5000 ni lodun na ngba ta pe bi esu melo 5000 don so apo marun ni o apo marun igba ta fi se dupe ina lo di iboro owo ti di goboy mo si ni sobu keni mo si ni keji bo dodun kan alaji aje safe olohun forije n koja lo o ba re ilu bo ba yawo mi melo gbogbo ilu bo mo lo pa tun jabo mi ni ti gbogbo lekun ni ti gbogbo lekun mo ba lo won ba ni mokanla ni elubo awon mo mu to ba kun to be ni ti mo ti gbo ba mo ti da mo konu ni ka ni ajo lo lo ndi ero ni ngba lo tan elubo mu gara 16 bi tolorun ti bere si se yanu odun keji na ti mo tun supply an pa la ji kan ni ni sasa baba sasa mo supply awon na ana ba ni sawon olere ilubo mo le le ri an ba ni baba ya awon o pe mi emi ba lo ko mo lo ri ilubo bi 30 ase won wa yan loko nti won ti o nwe nti o raja mo se di lodu meje ni man ni iwo na le di fun iwo lo looto mo ba di lodu meje fun mo gbe ilubo dele apolo mu mi mo sa wa nle titi gbo ya mi ni iwo lowo olowo bo won a se tori nsanwo tan owo ta titi mo mo lo na mo san enikan ba ni lo ri baba mo ba lo mo mo mi ilubo lo ngba lo ilubo oje 21 ilubo ti en ba ga mokanla emi je 21 baba ba ni o ba dijo merin e ma bo mo ti dosu meta fun oloko yo karun mo ruwo doko mo san gbogbo owo mi si wo gbese lo ibi olohun ti se yanu adupe lodo olohun nti o tun wa mu seyi to tun mu tesiwaju ni pe emi mo n ra sule te ba ra sule
mo le fe yin lowo 100 mo le fa won lowo 50 mo le fe nikan lowo 20 bin sa se ra nu ko ba se 500 lo ba je to ba ti di bi igba oye ba de nisin ka lo ko bere mo ma donate ilubo mi fun mi so oni bi ti mo ma store se mi si fogun si to ran mi mo fi gan mo le si na mi mo lori siri si nkan gbogbo kan yi n pa wa die die ni ama telu bo te ko sile to ba ti da ti nkan ko mu o si nkan kan ti o mu ko ni run yan nu ko ni ya yan gbe so be mi si ton ma nse nu ngba ti n ba ti wa fun lowo ni gbo opo ti mo si ti ra ile ati le ta jade fe mi na ki fi sanu ko ye ko nira gbogbo eyan ba nisin bi an se telu bo si 600,000 nkan kan baagi yi e ti mo supply nkan yi 240 mo supply re 240 60% gbogbo e ta ni sub gba mo lo polo lodo lotu won rush wa ra ni won pe nfowo le mi ni esa emi na okukura lohun ejo ma ba ti e lo so adupe lodo olohun gari te ba koja nbo mi ti ba se gari bayi esin gbogbo eran mo je jaja lore mi won mo se idinu temi fi wa lo ra oko kan pa bele mi tin se gari ni tori gari ti an ba rin ti won ko nu apo loni bi jo keji jo keta ko da jo keji pe won ti mo o si mo yan yo si mo run yan nu ama temi o le lo se kan so ni fi nkan to ba lo se kan yo ti se daada to se yi pe gboje re to le dayan laamu ninu kankan gbogbo ti kuro nbe yan ba ti yan ru gari be yo mo ke tan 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 ni a ma ke tan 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 ogba yin lekan so ba se nse nu tori mi o le ra gbogbo eti an se ki ra dara dan in like nti nsi le je eyan fo mo Nigeria je so gbogbo eni to ba si fe ko oja pipo yes ma lodo wa bi won ba se ra si la se mo dewo re si se pe n to ra mewa ni nsi nigba teyan dajo ni eni o dajo eni to dajo 500 ateni o da 1000 ateni o da 20,000 pe won le ko nkan kan na so oni ba se mo ja le fun because eni to na di jumodi to le dowo to po le dadan ni ko no jere to po so gbogbo anfani eyi ba se mo nse nu mama se le shoki lo bagila ma fi se le ni a se tun pada bo but ninu awon oro te so Mori, hard work, Mori, patience, Mori, tenacity, Mori, Mori, discipline, but Mori, integrity. And if we, eja ki konju, eje eni ti o feran ise te nse, e tun je eni ti ki se imele, e tun je oruti to eyan. Nibo le ti ri awon oruwa yi as pipa oluṣiṣe to je pe o gbe in di 50 years in this business ti awon yo de roro buruku so to je pe business yi o lo gerege awon yo wa lati ra won de gbadun won de dupe lowo Olorun latara yin ese olotu se ri en to fi se ile mi lo ko fi ma daru bere nkan ti a si fi to mi temi na dagba die le mi na mo lo o ba fi madaru bere nkan yo pada daru kan ina ni o ama teyan ba fo to bere nkan se nkan re ko da se nkan re ko ja si wi pe koni ni ero kankan se nkan re lati de je pe ko mo fi tori owo tori ko fi ba tomo ni keji je so gbogbo awon nkan baun o je koko ninu gbese aye temi mo nlo eni o ba ni di la fun la fun na la se fun eni o ba ni de kokoro ko an se witi fa awon eyan witi an se ni bogede an se witi ta ba lo witi o ba ye pe igbogun 20 in la lo to mo tori pe o kuna bi tori ta ba ro witi ti wa exactly bi elubo ni bi elubo ni to lori oyin gan an se to yin na oyin ami o yi pe kokoro n ba ba se ku nbe n ton ma n se emi ma n se ni o se bi se ti o ni ti mama n se dudu osun na to je bile dudu osun nbe ta n se to pe te ba fi we bayi e ma dan o lo pelu gbo skin so ba se n se nu
asi nsata atagbugbe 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 na nbe to je pe ata to ba pon ta ba lo agbugbe na le ri a fi en ti o si do igi re aja eti opon tan a sa mo mo ngba won yan ni won sa eti opon tan e ba lo le en e mo bule mo fi sebe igi re won ja koni si nkan kan be ta ba lo ah yo pon tototo ni e fi se rai konko san rai si begini ko da mi fi se ran an ba si fi se ran ti won bu ti ma ti alagolo si ayi tata won ni se rai awon ti wa kan to wa leko won ta wa ti bu si bi ata yen meji ta wa ri tomato tomato fresh kan yo ji si olobe ti do ni e ba se n se gbogbo enu ko si nkan teyan gbe fun wa ngba mi nbe pe boya ngba wa dohun askele e ko kun because to ba fi ro se nkan asiri o tu lohun so gbogbo ba se se nu askele ta ni gan to merin so a fi se gbogbo e so ti o fi ni si ero kan kan pe ngba ta dohun wa won o ite pe 2019 la ba rara o no si ntojo nkan ti en ba bere la se fun won I see Daniel ta ba pe ijo bayi ni in me so pe ko to di jọun gbogbo nkan ti ready leyin pe e wa keru yin ba se se gbogbo e ni agbara Olorun n te se yi a ma to bi si ni o ami o ade nla ba je fe yin na awon moyin lagbara Olorun wa ju yin lo ami o awon moyin na wa kuku ju yin lo ami o ami o but won fe gbe ko mo pada seyin ori nkan jo mi loju igba ti en soro eleko yin oko yin gba yin bi ma te se afisona te ba bere fun 500 won yan fun 5000 o igba ta bere fun 1000 a fun 10000 ah e wa wo be e duro lo kini ki fi adowo ise mo to jo mi loju ni pe awon obirin aye isin won ma fi se kono ni won fi se medicare pedicure won se awon irun to expensive won lo si club but kilo de ngba te yin o gba direction bi kete fowo isoge ke yin o te gbadun so elomi ati fowo yen sugar le fi gbadun ate we ko nda ko fira moto elomi le lo London si pe pe o kan fe lo ko mo graduation ko ma try lati ra jeep bo lati London so kile te yin o te je pe ibi pe ka se ise ka se ise ka de gbajumo ise ise te se ri e de wa foju si e de wa mo Olorun de wa gbe ngade kile te fowo yen safe aye adupe fo Olorun bo se ye ko Olorun o to oro mi na ni tori pe nigbati oko mi tin fun lowo gidi temi na ah mo godo para mi mo en tin do mi nu bai se wa ri owo un a wa ra apoti nla kan ibe la wa nko wo nsi ati mami nigbati mo wa ni eja won ti ku won ti ku bai abebi so mo wa ni won ni ngba to ni ka mo te wedu atefo mo owo wo la fe fi ma sise mo ibo wo kan won fun alati jo eja lo tupale nto ba je ngba tu dade bi owo ti di gobo igba ti mo wa ro pe ko ton powo iye bag to ye kara piggy bank economy lo ye kan we piggy bank abi lo pe mo wa ni ah my dear mo si need owo kan o le lulu need gbo to ba need mo wa pelu re elo lo need oju ese o ba mo wo ti mo wi wa a si fe fi kun owo oja ni ba se fi kun la fi bere ese ti yo na fi adi pe o fi sile Olorun bora elubon na la won na nta amo loju aye won na Olorun ti gbe yanu yide ngba ta fi ta won olotu kankan ti fi ba polo ngba na ti ase ti mo pe yo di ni la bayi oju aye won ni bo se ye koro ori ori gan ona tori pe owo ara mi na la fi bere ese efa ati weju wọ́n ta wọ́n bú pẹ̀lú ẹ̀ so yí pé owó tó kọ̀ mí fún mi ní ẹ bá ń gbé wá mọ̀ mọ́kẹ́ní kan lọ́lọ́run fi falùbáríkà sí ẹ̀sùnmá náà ni ẹ fowó ràn màmá lọ́wọ́ o sì bí adá ká wípé alọ́gbọ́n àti ẹ̀ nílé wojú wọn sọ pé ẹ bá ń bọ̀ bẹ́ẹ̀ sì tiri mọ́ ẹ̀ nílé wojú wọn àbúrò mọ́mì mi ni lówó àmọ́ síbẹ̀ ọ̀pọ̀ ẹni fọ́lọ́n ó yọrí síbi ìdùnnú torí pé ẹlòmíì lè gbìyànjú ju ti àyí lọ ó lè mọ ìyọrí sí ntọ́ fẹ́ àmọ́ mo dúpẹ́ pé ọyọrí fún síbi ìdùnnú fèmí kò ní bàjẹ́ fẹ́yìn náà. Ami ṣẹ́ni ká má sọ̀rọ̀ oúnjẹ nìkan bí kò sí mọ̀ pé ọ̀rọ̀ oúnjẹ ló jẹ mí lógún lè ní tí mo wá tí mo fi wáyé wá sọ̀yọ̀ ọ̀rọ̀ oúnjẹ ló jẹ wá lógún ẹ jẹ́ ká padà sí ọ̀rọ̀ àwọn ọmọ
dey wo yi because ta ba mu yen jade ni ni ko da omo ni alaji won so bi 84 ni ni 84 yi it was so beautiful ni color yin wa natural gate yin wa natural e tun rin bi omode in fact e fe le ma gba ball now she be lo yin e so won kan to jo mi loju le kan ni pe iwa to ko yin se dada fun yin e so yin pe ko se nikan to ma gori mi mo nisin an re on marriages a lo su mefa wa ti ja won pin so ni ade won po bi won pin peters won pa won yan la la si wedding everybody a je won won ba wo je olarin osu if e mi go lati won ni moon pe okoko te ma clean laarin no dey for it enu yara ninu hotel ah why are you doing the whole thing my clean like this all the wahala ka to mo olarin osu kan marriage ma ti tun ka but bawo ni eyin se se ngba yen ti oko yin ti awon omo alabaraka tara yin jade ti ise alabaraka towo yin jade ti sura alabaraka to bile sinu ile yin de ni so pe e di lu mo nkan tun saanu to fi ola saanu to fowo saanu ese se ri na lo je ayo didakuda leyin olohun oko eyan ton lo olohun eyan leyin olohun leyin oko eyan oso olohun mi mo leyin olohun oko eyan ton lo olohun abi no bible mo ti gbo ti sira ti po pe ni my lord alubarika ti eyan bara alubarika te eyan bara leyin olohun oko re loku alubarika to bara ni waju oko re esan ri oke le ri omo albarka ti obi bara ni bara ni waju oko loke lori omo oko ye mi o be yen o ye mi aso ko se mi igbe daada ti daada ti eyan ba se olohun ke sa o oko re nu lata lo mo ti ma gbo ko fun ra mi bayi in lo seyin mo le fi 50,000 re ran gbe o re aka oya gbogbo nkan ti mo mo yi to baba ti baba ni fe si o like eran gbe ti baba o si like e godo eyan de se wahala lo si seyin e gbo ko ba ti pe my dear mo fe de ben o mo lo seyin ni ti pa awon eleran mi ba ti ni fresh oko te ba fun lo nje to da te kunle te se pepe nfuru ko si keyan mo jere re lodun kan accident kan sele ni saki won pa se ge sa awon ole en to mo won o yi oko san merin opon merin bi won se fi ban da awon eyan nu oko ti en fi gbogbo rojo na toko ni kini oje mi o se dede agba ko naji ni o si n lo oko arike isu kan to mo se si n wu mi je mo ti gbo ba mo ti weta ti gbe nu fridge eyin gbogbo ti wa nbe ejodo si ku ni la meji mo ti gbe nu abo mo ti se isu alibosa gbogbo e suga e fi lo soko ni o mo tori pe baba lo wu awon o wa po ti to ki si gba awon eti masalasi de mi ti kirun mi nu ile won ti gborun gbogbo nkan won nbo le ti ndana mo ni ebi lata nle ti ni nkan bayi wu yen je mo ti se obe le ti won mo je ti nfide won je ti si nkan ogun gbogba ta wa njeun atoko mi accident o ti nsele ti en ti n pa gbo eyan loju awon le ti so person lo mo wa jere lodun na nje ru eri ori pe igba modo ko mi gbogbo na si da bayi la wa de ba ta de ta kan won nti e le bi n pe n pada ni o nti e mo nti se ngba modoko are ye ori ijoko won ti ru oja wa ba mi ori ijoko won ti baba dano je kan te baba lo mo ti na gbogbo 10 million nti nkan ta wa nra ni pe ka pe afi we ni ka pe 10,000 5,000 abi 2,000 la nra bafu oja yi o telubo si pon ojoku ta mo lo na lodun na en wa nta ni nkan ti n ta 2,000 bi ki won ma ta 1,000 bi ki won sare ni ra tori won ri eyan awon eyan wa ara la wa mu le eyan bi 20 won wa di elubo lo ara ara n to sele loju ona nbe lara mi pe gege bi eleran ara ama n woro gbọda si gba won wa n gbe ka mi mori ijoko tori n le lo oja ninu ile na lati di gbogbo 10 tire meji ta lodu inu ile gbo faranda ba le gun osun gbogbo ero osun ba se n dinu ki lo je n sagba ko ri ere tori pe mo te oko mi lorun so ma se mi ni oko yi pe kini kan to se njo ni osi wo o ba wo oje mo bo se se o ni mo ti dagbere pe mo n lo oko ko si nkan to le da mi duro ti n ko bọpọlọpọ ni ọmọ n tọkọ rẹ ọmọ n tọtẹ lọrun ọmọ ibi tó ní orin sí ọmọ ibi tó gbọdọ dé tó sì ṣe pa abẹ
to ba fe lohun si dandan ni teyan na ba fe olohun o se fun yin tole salabu ta won mo si o le se ni mo le se ah enemi ba dun ko je pe a ni seminar ni eko ka ko obirin bi 1000 no hall awon obirin je soko ka fun microphone mama ko ma ta won so bi awon te ko ewa se be omo wa oko ko si ton ye opolopo inu awon omo asin omi oloko yo mo ton lo yin ale awon ni lo poju ma se ri awon ni lo poju olohun le libeli mo pe ologo leleyi o to ba ti kolu aye ri oda elomi to ba gori eyan bayi gbogbo nkan daru bokunrin mi ba gori obe mi bayi ko tun ri gba momo yo yan ko ni ri ama to ba joko toko re eyan ga mo ti nkan kan ba sele eyan ga mo fi bura pe ah olohun o wo la wi pe njo ti mo ti fe o eni ko gori mi ri nkan bayi se fun mi wallahi yo se fun yin o le se ru e o le se nte pe merin oran won mo ni oko oko kon board ni ma ni se da ni si da won laamu ni da won laamu so ko lohun oba mi ko sa manawa koko si gbogbo ru won lokan ko yian lokan po ta ba si mo pe oko leyin olohun oko won lolohun won won mo bo bi o sa ni ta ba pe ogbodo de won ni debe bi ti mo fe ko mo du si be ni du si yo si da fun tori mo mo wora mi pe an ti mo n pe eh won ti mu omo le ni won ti se kan ni omi oyen ju to mi ngba mo wo yi pe ta le mi waju olohun se ba ti en wi pe n temi si oda ebi na ni ni ari ba ti mo continue lo because teyan ba gba moran won aye yan ni nitumo teyan ba gba imoran won aye yan ni nitumo aye o ba aye yan ba ti nitumo aye omo na o ni nitumo ko lo mo ja sisi ase je ko jo gbon omo wo yan ki wo yan ju so gbogbo ti an wa ninu soro lowo lowo bayi ti won roko be lokoko oku kon bodu ko lohun o wonu okan won ko yan lokan po ko to won soju ona seri a fi opopo pe image ni won ounje lan so a ti ya bo ni e mo pe ti eyan ba ni yawo to le ti ounje gidi feyan na ko si larin di marriage na be ni nigba ti won ba ni yawo se pe o lo nje oni buka ohun ra ounje awon ko obirin kan se nsin yo se pe won ni why did you buy food from the restaurant why did you go to Mr. Biggs elomi o le seju indomi lo elomi o le seju ti kan lo abi ru aye wo lele tro lo ti e ba wa ni ipo lati so fa awon omo obirin to nlo le oko yi especially ni le yoruba ki le mani ki won fi kun iwa won ko ma e wo le otu lodun kan ara awon ti daddy man supply baba mo lowo lo won wa mo wa se gbegi soto mo se wedu elegusi soto mo ro fo soto orun mo be wa gba gwole bi en se wale omo omo epe abi nkan ni eni olohun ke gan kan wa ni bi en se ti e wole won ni awon eje won le ni amo orun tan gbo awon oje won alaja oya e mo sa fo to ran mo po bembele won ba jeun bo ya ba ni baba e ba so fa laje won olohun ma ra ike an fe ki won ba bu obe won ki yawo won o ti e ko yewo ko ri bi se ri ngbo ya lo ba to di pe o dele yawo na je ni ah wow e je npo bo yawo re wo yo ijo keji lo si wa lo o se ko ni bi en se se gbogbo gbogbo ja tin ja nu ile won oja mo toko ba pe n to won je yo ya lo yo lo fogbon ra yo pon ka nu ora yo lo ori ko mo se ko fi se ka ko mo se ni elomiyan bi en se se wedu ba se le wedu elegusi pelu uru fun yin e mo gbon mo ni o dun mi gan ko da gbo be se n ba mi soro n ba mi nu je tori mo ti ni ma dana ile won le ni je o si ka e de ke mo je o ni wa ga ti won to won se oto ni won se won eyan ba fe se na won to n be anwara awon bankers in fantasy ologi manager to gba si first bank lo yo ti won kin request wara yen a se bi en se gari ni yo wa aso la se bi en se gari a di nkan le
ti ogbo mi re o ti se a wa ge e wa da bi wara so ya nte ba jewu ah wara ni ah eh le be je nkan mi mo eyan ba to ba ti e wo ta tan so ogbo nkan ta won omo si o le se tin da wa la lenu e gbo ti e lo be lo loko won lo lo be lo loko olobe ilu loko Bada ba mo be se owo mere pa se omo be se omo gbogbo e se o wa poko feran re ogun oran ogun ran ogun oran iwa loran o ki so rere o awon obirin won omo be se mo o especially ni odo wa n bi bayi o ma ko ma gibo ni ma gimo si ni a ma je pupo mo emi te se ko ma je mai ko ma fi wuse igbo la fe iru to tun original ka ma iru fake loja awon to se mo be pada mo n se ru gan mo n se ru pada mo n se ru gbere fun mo se fresh won se fresh one Nbe be pada wa gbogbo e ni ba yin se le. Nkan bile pata. Local food ni gbogbo nkan wa local food. Local food ti ola ba awon ni gbogbo e. Ati wheat ni o, atokan ni o, o si. Gbogbo mi 2013 2014, mama supply iru iru powder, iru woro ati iru powder si Canada. Koda gan won tun se won se ogi baba gberefu. Gbogbo e la nse ogi baba gberefu o da bi custard o won se mama bi custard o mama se won se granite won se to je gberefu to je powder re o ma scars gi pada pada a viki ah mama ta si kan na gba yen a viki da e we ba nwo yara nke gbogi baba ti nbe nu abo esike e ri bi to gi baba wa won se to gbe o ti le lo su be fa to wa nu leun te ba ko ah ko si kan ti o se baba ton ba ti pare e ton ba yen o ni di ko ni di chemical ni di kankan yo se wa nu so gbata wa gan po o lati be mo so pe ah ni o yara se idile ti wa ni o wa class o logbon won da si pe ah o wo yin baji yi pe costa ni kan le se be pe ogbon won da si bo pe sa ju ogbon ma di ogi wa ba won e de fi eh class mo ki de si ke no wan fi si yen preservatives ko ti preserve kan be ani local igba to potan igba to potan tori to dide o ni o ni wonderful ogi baba ni awon mo ta je lo ran pe won seyin yi pe so le fo ni e ba n fa bo kan to wa ti bu so le fi orijo to fo lorijo pe bo ni mo ma se se kini pe ohun ori ajo to ti daye pe won le se ogi baba di powder to ma wa easy lati elomi le pe so lo nfe elomi le pe white ni agbado to ba fine le ra to pe ti an ba ti npo bayi o mo dide ni ti mo wo ba si ti po ki won mu funra won ko te won lorun won anita that is quality control that is it won anita efficient quality control eyin eyan wa te won wa nile so ogi baba ri wow e wo ogi baba powder ah o lebu lebu pa o ro lowo ah ti won wa de omi ti won ba ti fomi tutu se ki won so no won eno to ba o custard ni bi custard e won ko gbe baba ni o tu e get e won ko se bi omi o ko tutu e omi tutu se o do ba ta si gbona a wa dide wa yo dide wa ni mi ka wa dun la fi mi ki se oh my god e oyin ni mi ma fi mu ah mi ka to o mo dile ni oyin ga lo da bi oyin lo da di sugar ga lo come the sugar e wo gi baba mo se ri order mama inu mi du zoro unje da wa so leni se mo pe ntẹsọlẹ kan ni ọlọbẹ lo lọkọ sọkọyọpọtọ sọrọ ounje an sọrọ anu an sọrọ idile olotito tori ba se ri ba se gbọ ni ilu idile olotito ni idile yin baba fi
to really find one more. Okoyin, he was an educated person, but I don't know how to deal with it. I don't know. Once she share, so he, mon boy, so who are that? Or dog money? Boy, I saw the over here. So kid, no alarm. He, mon rolo, Ologun ebi. So Ologun ebi long pay the boy. Bawo ni mo lowo yen se to wa te so ni ologun mi because ikon sanu ogun ti ile yin won ni baba yen won lo gbe bi lori o se ri baba mo lowo lo ore meta ni won a meta ta wa joro ko la kan okan la won a ro ko la tawon yoku mo ti an ba ti de ti won pa wo ni ose yi o di gba won ba na tan awon mo ja ye lo ntian ni ọkọ mi o yi pe ẹwo emi lowo lo emi nlo bi won se lonu an ba tun de ti an ruwo de won jo sa bo tun do la tun lonu ojo yan ju gbogbo eyan ba mo lowo lo bi o yan kan ba si pe 1000 ni ngbe awon gba 700 so pa mo lowo lo alaanu ni e bo se di mo lowo lo bose mbo ti eya awon mejeje awon oya soko mo upgrade oko mi nikan ni nlo ba ti de yo fun ni yo fun mejeje leto ti amon kan jaye ti han oko mo ti won kan ti kili ti won mbo ya na na fi je pe won ra ti han mbo owo n de dada won yi si supply an supply gbogbo alimanki ani kankan ni ogere ni gbogbo e won supply won ni kulikuli ati agbado bo ti na se di ni lanu mama a gbọdọ pada wa lati wa se eto yi ma fe ki alaji ko ko soro bawo ni awon aranu ibo awon ton wo yi ni dubai ni london ni canada ni france ni argentina ni ghana ni lome ni togo ni casablanca ati gbogbo awon omo eyan awon omo karo ojire bawo lo se le joro ninu asm food factory food enterprises awon kon mirimiri te ni se pe lati oyo alaafin to je political headquarter of the yoruba land te bi o pa wa ti ya o je wa ajise bi oyo laarin ba won se le jojo se ba be ni kokon ba won se le joro ba le se le jojo fe awon je le yoyo won ona so le gba jore ofe na ju pe kan wa darapo pelu ile se mama asf food enterprises so leyin bi ta fi yin yen mama ton ni another site ti an selo lori e lowo ibe ko jina si Ibrahim Chata Film Village. So just about 5 minutes drive ko to be gan si Ibrahim Chata Film Village. So as e ni be yen ta ni aye to gbaye tori na la fi lo be 7 acres. Wonderful. So la fe expansion project ben tori ina ton stable me to mo opolopo gba ina mana mana iman se mana mana o ma un so ibe yen ina du dede ina mana mana du dede nbe aye tun wa wa ko se po ti wa laarin ilu mo o ti den ibe yen ile se na saba se wo be yen fun so bi industrial layout no se ibe yen fun ati secure be yen na so afani o wa fun awon eyan kaakiri agbaye kan ba mama da kan ba won da oko wo papo so mo si ni gbagbo yi pe won ni regret ko lowo so nkan ti mi te so ni pe awon elomi na wa awon aladani ko de ma je awon to fe ra lopo ya turu awon family mi wa je pe won ko me so pe mo fe bu fun 20 kg elubo la fun elubo ogede elubo kokoro ilubo osu ilubo godo je pe family ni won won kon fe benefit organic food e oru ogi baba nitori ona pe powder ogi baba bo se dun to soft lowo mi elomi fe pack by pack family by family je oru ofe afa won yen na o wa be mama tin se tipe lataye ilubo lamade sina ni kankan so awon to ba fe personally to fe ni kini koda gan ru a mama ma ni fe ru siru awon eyan be gan pupo ju
tori ona tan na gba dide pe atapata nde ni awon na won mi fe fara ni mekunu rara ti ara ka to so yi pe awon to lo ke so affordable meals affordable food we da to lo sin mo nu tori e ni okunrin oloka to gbe yin o gbo e mo gbo pe lologun ebi gbogbo omo ni mama ati ibo atawusa o koda boyin bo ti ko mo mo ri bo ba de lola to ba ti ni to wa je pe lori oro jamala lori oro lo nje yi de o wa gbe bo o lo mo o ti di e bo jamala o ti do mo o wa gbe bo e bo ni o won jamala yi o so o ti do mo nanu to na ba pe won ni ologun ebi ologun ebi awon ope ni ologun efon efon lo gbe won pa mama ti won gbe ti won ebi na lata nu mama ala fe mo o fe kara ni en kankan ise onje ise to je pe o ni nira pupo ni so passion yen lo njo emi loju pe ah o ni family ma awon yan sise lo yin ni passion mama ni passion eyin be se travel to bele education yin e tun wa da si passion yin so kini e fe so fa awon young people youth ni do e ti dagba yin na ti bimo but kila laji fe so fa awon young people se pe le ni won fe sise oko chobe o ni ise agbe ise ile wa eni o sise yo ma jale iwe kiko lai si oko ati ada ori pe o ori pe o ba ko ni school wa yen but olorin kan to ko pe bataria ro koko ka so ba ka bataria ro koko ka bo ba ka we re bataria ro koko ka but o to be ni pe bataria ro koko ka si but a ni gbelubo jade ni lato a ni mu akura jade ni phone so ba won ni awon yo to to anta ti fe kawo pada soko ba lo ki de be so fun nipa oro ise onje eto onje aje onje be ni amọ fun awon odo ni yi pe a bo lo fi iwe kikasile o ba wa so bo lo fi iwe kikasile ni pe ngbon to ba ti je ma aje bi wa na a bo lo fi sile na a wa fi eko ta ko aje bi ise to ba je aje bi biru se ba aje bi ni won bi awa sinu e ni bo gba ta mama fi un change lati ewe be se pe ounje oro ounje na si ni lati ewe be elubo o di pe won tun wa advance o di pe won se in kilos won lo won se kini ngba ton di pe aye to yi ana tun yi pelu e o ti di packaging o di pe won send ori whatsapp ori talent won se igbeju kan na leta igbeju kan na latun se yi so be o ba ti fi eko eko odi odi te ba ti fi sile gbogbo to ba je aje bi eyan iwo ti je pe family e boya onje ni won se niran yin ni o ta po se na se niran ni yo to je aje bi people are coming back to the old stage awon yen tin pada si heritage won tin pada si heritage won se understand awa lo gbogbo iriri ta ti ri ta ti calling school gbogbo bi ta ti travel lo awa apply re awa apply lori knowledge awa fi gbogbo ni ta ni awa apply lori aje bi wa yo wa je odidi ina fi so yi pe iwe kiko lai si oko ati ada ko yi pe o so both are welcomes so aje bi ati education mejeji self enlightenment o wa welcome so yo wa ma je papo ka won yi se yawo you know complete ka won yi se yawo ah o du yawo lo ko se nti o ji lojumo ti o ni jeun ah egbo ton ni to nje ba ti tan ninu to je ba ti yoko nu seyin se buse ko se to ma ji lojumo ti o ni jeun because Sunny Ade ko ni ko sagbe mo loko ah o sagbe mo loko so to sele mo si wa se ko agbe ti wa loko yo ba ah o ti wa loko oyo koda gan gbugba baba wo gba mo wa koda gan wa te to feeling ke ke la brodu na won like nkan bile so whenever they see the anything to je nkan local inu won ma ndu gan ni e ma ri awon obalede suya ni London obalede se ibi se lo obalede suya ri okuto tokunbo obalede suya ibi ba emi emi Toyin Street ni emi se ni restaurant oni Dustin Market ri emi mo ba so re ni London ibi se ni Dustin Market lodo won ri mo wa la number 1 that I pe ke won bo are na nigba mo do omo mi na ise onje ni pe ah ara so onje la ni Dustin Market ati Peckham sugbon a lati wa pada ta wo pe ah ni ta nse nle na ni won tun se ni bi bayi ah o igba won se atala fe wa rise la fe nwa
won amola emi elemi ani won fe go to ya two portion with jollof rice two kini kan gbogbo e ajo lo ba le de na ni adupe fun olohun so wo gbo nkan wa local food ni e wo nisin o ti to su be je ba o ti lo supply supply awon kan ni o na wa gbe yoku wa le mo po so ta ba ti se to ba ti gbe tan a wa lo tori ta ba so gbe tan e se je nu I see Baba Costa Deli. Àwọn ọmọ ìkókó ògè wà láwọn ọkọ fún ọ láti wọn oṣù bíi mẹ́ta rẹ̀. Bẹ́ẹ̀ ni toró ní nutrition value ju ògì funfun lọ. Bó ṣe wà àìsànúrùn. Sanúrùn. Wọ́n kì í sanúrùn àti wọ́n lè lókùnrin ìsọ̀rọ̀. Ìmẹ̀ sí ìfikin ní dry rẹ̀. Wọ́n dẹ̀ fi engine dry rẹ̀. Irú inú ilé báyìí tá a bá ti ṣe tọ́ mọ́, ó ní kẹ́ni white tá a tẹ́lẹ̀. Tabati se to ti to meji kun be awa eleyi special assignment enikan be gbaje be to bi jo keta only all come si mo re so pe ah bu so mi na ko fi omi gbona si boyo ba dig baba bi odoro gi baba so was it jenny e to show you know e just so die nipa oyin because oyin se mo yi sugar o n cause diabetes be ni se ri gbogbo nti o kaluku ba se ni o gbesan re ele ti wo to lo n bu sugar si to n pe loyin fa awon eyan Toton koba ilera ara awon eyan tori o ko le rowo so letter ni won na ko so lohun yo ri ba ah letter lo ko so lohun bibi ah o bu sugar si nkan won kan mo pe sugar lo ta loyin o tun wa koba ilera ara awon eni yen se mo pe in to nbe lodo olohun yo ri amen e gete sugbon mo me se ru nkan ba yen o ni oko yin ta ni lona nu gbo le baba so gbogbo nkan to jare ro mo organic ni de faranse lo de paraku gbogbo be mo ti mu alajide o so gbogbo be lati jo ni bi le ni enikan ajiyan gan lori e ni ni uk ni uk laipe enikan aye enikan ajiyan enikan ra okan so yi pe ohun ti rele going to 30 years iko wole ni pe get here so mama na lode se enikan so yi pe eh o da pe wa wo li ni o ni oníkọ́ dàbí àwọn brown yẹn nígbà tó ń bọ̀ ní ìṣọ̀wọ́ ẹni sẹ̀lẹ̀ ní olóyin ṣúgà sọ fẹ́ ni kò fi ṣe àdúrà bí iṣẹ́ tó bá fẹ́ fi ṣe kò fi ṣe kọ́ wò bọ́yá yóò mú rìsọ́ọ̀tì àbí òun rìsọ́ọ̀tì ẹni ẹ̀dá kẹ́ni báyìí ó bèrè fún mọ́ ni oníkọ́ jọ pé mélòó ló wà lẹ́ tó kù lẹ̀ ìgbà ló máa ní next order nígbà tó confirm ẹ̀ tán nkọ́kọ́ wò pé bó ló ṣe rí báyìí bọ̀ dàbí fẹ́ẹ̀kì tán máa ń kówá fún wọn èyí tó ti ṣe bí ṣúgà tí ọkàn tí ọkàn transparent báyìí. Olóògbé àwọn sáré máa ń náwó ni èmi àyè lò èmi àbúrà èmi àjọbí ọmọ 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 tẹyin bá ti ń fi ẹnu ṣàdúà ní ara yín tọgbà náà ó náà mọ ṣàdúà fẹ tó ṣe so tẹyin bá ta nǹkan burúkú tí inú èyàn ò dùn bẹẹ náà ni ẹlẹdẹ yẹn náà ní dùn so ẹni ẹ náà owó yẹn kò le mọ lọwọ so ó kálukú kọ lẹ́tà sí tọ́fẹ́ lọ́dọ̀ ọlọ́run ni so tí wọ́n fẹ́ ran àwọn ọ̀dọ́ ni pé pẹ̀lú bá ṣe jáde akàwé ajáde kó nàìjíríà àbá káàkiri a ní experience kó ká wá padà sílé gbogbo nǹkan tó jẹ́ nǹkan àjẹbí wa ká padà síbẹ̀ tó jẹ́ àwọn àjẹbí wa bóyá rúlẹ̀ yín sì ni bóyá ọ̀sẹ̀lẹ̀ yín sì ni ìwé onísìn èlùbọ́ pẹ̀lú ohun kẹta inú jẹ ni màmá tí wọ́n ń ṣe àwa náà padà síbẹ̀ so ẹ̀yin náà wá padà síbẹ̀ ká gbé lárugẹ so that gbogbo èèyàn wọn sọ pé ẹ ọ sọ̀rọ̀ kan lórí facebook táwọn kan sọ pé yóò bó ló jẹ ẹnìkan wá gbé pé ẹfọ yorùbá wípé most ogbonja based on vegetables ni pé káwọn yorùbá ò ní olóúnjẹ pé ẹ̀yà tó lóúnjẹ tó náà yẹn ní yorùbá wọn múra re ní nàìjíríà o torí ọ̀tọ̀ àwọn ẹ̀yà mìíràn àwọn fojú wò pé àwọn olóúnjẹ àwọn èèyàn máa ń wọn ti gbàgbé ogbonja àwọn tí àwọn bàbá wa táwọn tán ti ṣe láyé ẹjọ́ sí ẹni wàá bẹ̀rẹ̀ sí ń gbé jáde ó sì ń ka items ń sì lọ bí over 20 pé yorùbá ló ní adúrélé so ní ondo sìn ní ondo wọ́n máa ń ṣe àwọn ọbẹ̀ kan náà pé ní àwọn black soup tẹ́yìn bá jẹ iyan bíi mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n tó bá fi ọbẹ̀ yẹn jẹ́ yóò tètè digest so bí kíní ẹ̀ ṣe lọ nìyẹn so kó kálukú ká padà sí
e ma ri sin bayi pe ni ko ni London ni sin ni UK gan sin won tin fi ikoko ama won tin fi si obe bayi won tin fi so be so da testin a le wa nbe a le wa nbe testin olo ma e ka so bo se je ni olo ma e ka so pastor ebinu ka to ka se la se ka se le nsin pe mo ko do precaution lo mama kin to lo e jo ki ni ashe wa yin ma e jo so lo a ti wa yin mi Ni ta lo ba lo abo bo elekeji nti to ngboyan ni banuje olomo jari amin eru ti won etu o maje won gbe ka wa mole mo jari ku omo mo jari wa lojo ale eni o ba ri idamu ru eyi kia koda bi ba nlo ajide wi o da ale wa ni te ya ba ti mo mete ta to ba ti gbe ofufu ye o do ji mo yera nu to ti se a lo ba lo abo bo o bi mi wa bi lo nbe mi woli oko mo tun gbowo yi pe won si ba mi bo se ye won ba mi tun gbowo re loto baba ti ologba baba le mama ngba tan bi ga won ko so baba na to mo tun gbowo re loto o si ru re mo nisin a lo so mama do be a mi o ti e yi pe ori eni to ba se ba won pe pe keni radarada o si pe ko si siri so ti to da bi gbogbo on the last note, parable, any yoni, ililoko, and bobo, and it affair bama, maso, the fair money bar, ESM food venture, at your own jay, ibile organic food, you want it, local food, at organic food, because bobo was organic. O ki baba te mu is organic awon gari ti bo je le kan je all organic the rubs are organic the yams are fresh from farm to the drying season and after the drying they have matches to grind them and after grinding they grind it so well it becomes so soft then they package it kilos by kilos depending on your demand from any part of the world or any part from Nigeria well the good thing is that Oyo has food, Yoruba land has food. Then we are talking about food inflation, we are talking about food security. In Oyo land, in Oyo state here, there is food security. And in the four agricultural zone in Oyo state, which Oyo is one of it, I've talked about Ibadan, Ibarapa, I've talked about Ishenya, Ogbomoso, and Saki. Then Oyo is here. Their lands are very arable lands and they are very, very proficient land, they are very nutritious land, good land for vegetation, good land for farming, and Mama's farm is one of the largest farms here, and this business is as old as 50 years, that is a decade, and still going strong. We are coming back, and if you want any inquiry, you want to make an inquiry, see some phone numbers, phone name, you can make a call. Mama might not be able to talk to you, but managers will speak with you. If you want to make demand, you can get across it strictly. You see what you want to ask, you want to demand, you can make demand from abroad, you can send in your money and it will be cargo to you, and you can send your vendor here to their farm or the factory to inspect, and eventually you get quality for your patronage. We want to assure you that anything on this channel is always quality oriented, and we don't sell lies here. Before we leave, Mama will say a word, and her wonderful son, who is the general manager of this wonderful enterprise, food, we call it industrial, yes, industrial local food manufacturing enterprise. So we're going to hear from them, and they will say something to you. Ejo, ever saw olohun kan si awon to nwo wa nile loko lona oja a se pada bo so a fe se ni le ni soki lo yogi ki le fe so fun won awon to fe de alagbata to fe de olubara adupe gbogbo awon
So as ASM Foods, we are ready to give you the best you want. Yeah. So not only the best, we are trying to put in everything, even lati jeki Nigeria. Yeah. Food security. Food security. Yeah. Ki ise ati iya. Ati bi. Ati bi. Ko deku. Ko deku lori dewa. Tori e atun gbiyan soke si. Lati lo get ile ni bi ti le gbe fe won le yan le te ara yin lorun sugba a fe gbiyanju ni won ba tolo ma fa alagbara ti won ti ko akole rere nipa awon to bi wa so ana fe fi go foundation le ko npo le ba ri dada akole npa ti wa na so aki gbe ka bo ka kiri origun rere agbalaye nipa oro ounje ni pe le se wa ESF Enterprises. So nitori pe ounje na lo je gbugbu alogun aye eni to ba je to yo asin olorun pelu idunu pelu ayo le ni ti olorun wa dare wa si oyo lati wa ri mama wa mama oninure mama alayo ologun ebi awon ologun efon ologun ebi alaji alaja mo lo ologun ebi oko won olorun duro ti o ti pe 50 years lo tin se ati gbon pa lati lasi atawa si LDC aran ni tawa si Ibadan ta je ona wa mala sky ni be ra je ba kere amala ni Ibadan kilo sele kilo fi amala so fa wala o fi baptize Ibadan ni awanika topic pin oni most of it comes from ASM Food Venture, that is food enterprise, and the farm, from farm to products to packaging, everything is excellent and we're so good. We are here today, we are coming back to give you more. We're going to affect consumer extra on number to lori foran e ma se ole e ba on soro ni agbara olorun olorun adu ti ti di aspect that ma mu another very wonderful experience, especially your own je ni lo yo ati ni ilu ni ile Yoruba ejo e ma wo wa lo e ma wo otito e ma se pa iran oluwa wa ran ti oluwa duro ti e se o dabo.